family wa gbogbo ẹ̀gbọ́n atọ́ ń bẹ lókè òkun ò lè wálé ẹ̀rù ń bà wọ́n kọ́mọ́ jí wọn gbé gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá Fúlàní jí wa gbé wọn pa wá so ìdí ni ìtàfi òfin ọbẹ̀ tà káwọ ọ̀dọ́ ká jáde fúnra ká fight ẹ̀tọ́ wa ká béèrè right wa lọ́wọ́ àkókò yìí so ìdí ni ẹ̀ tí mo fi ń ṣe pé ẹni Fúlàní ẹ̀sìn náà ajínigbé ni ó kò lórí ilẹ̀ Yorùbá. Igangan báyìí ṣé ẹ lè sọ pé peace ti padà síbẹ̀ báyìí. Àlàáfíà ti wà ní gẹ́gẹ́ àwọn ará gàngán confam ẹ̀pá àlàáfíà ti wà so kéde ẹ̀sìn bẹ̀ nìkan mo sọ tẹ́lẹ̀ síwájú pé kì í ṣe ìgangan nìkan ni àjẹkálà gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀ láti máa béèrè ẹ jẹ́ ká dúpẹ́ lọ́lọ́ ká dúpẹ́ lọ gómìnà Ògùn state náà fúnra wọn náà sọ pé àwọn nífẹ̀ẹ́ wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ àwọn tí àwọn ń ṣèjọba lé lórí because tí gómìnà bá nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù tó ń ṣèjọba lé lórí Ògùn state kò ní gbà wá láyè pé káwá fèsì àwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin náà so fúnra ìjọba ló sọ pé ó ti tó gẹ́ fáwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin torí pé àwọn tóun ń ṣèjọba lé lórí lẹ́ ń pa so ìdí ni ìtàfi wá sóògùn state lé ní. ṣé tí wọ́n pàdé ẹ ti ní gómìnà báyìí. mi ì tí ì rí wọn but èmi wò pé ibi tójú ìjà bá wà lẹ ká kọ́kọ́ lọ tàbá lé àwọn Fúlàní tàbá lé tán a máa padà lọ bájọba láti kí wọn. àtẹwọ́. a ń lọ sí Yewa lánàá báyìí torí pé a rí pé ibẹ̀ gangan ni àwọn Fúlàní ajínigbé yìí ni wọ́n ti ń ṣe jàǹbá fáwọn ọmọ Ògùn state púpọ̀ jù tó ibẹ̀ gangan là ń lọ sí báyìí. a gbọ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gbàbọ̀dé fún yín ṣóòótọ́ ni àbí ẹ rí support látọ̀kọ̀ Yorùbá. èmi ò tí ì rí Yorùbá kankan tí mo lè sọ pé gbàbọ̀dé ṣe ti understand because gbogbo Yorùbá ló dìde ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ẹ lè rí pé àti mùsùlùmí àti Christian gbogbo ẹnìbọ̀dì ní ń jà kì í ṣe pé jà Ìgbòho nìkan gbogbo wa là ń jà gbogbo Yorùbá ló ń jà kò sí pé Yorùbá kan ń gbé àbọ̀dẹ̀ fẹ́ nìkankan káde dúpẹ́ lọ́gbọ́ àwọn tó wà ní diaspora rí pé gbogbo ọ̀nà dìde tán so gbogbo àwọn ọba náà ti dìde gbogbo àwọn ọba ti dìde everybody ti dìde kò sí pé bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà dìde ó ń bínú so gbogbo àlà ń bínú papọ̀ kì í ṣe pé Yorùbá kan ń ságbàbọ̀dẹ̀ so ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ó dẹ̀ ti dópin ẹ̀ náà kò sẹ́ náà. Yorùbá nation now.